gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi káàkiri gbogbo àgbáyé. Mo dẹ̀ tún kí wa pé a kú ìrọ́jú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ètò ìdìbò àpapọ̀ ó kù ọjọ́ 5 péré lénìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kó ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Ẹ má jẹ́ ká hùwà ọ̀dàlẹ̀. Mi ò ṣe olóṣèlú, olóṣèlú kan ò dẹ̀ fún mi náírà. Mi ì dẹ̀ rí tí náírà lọ́wọ́ olóṣèlú kan tí ilé oge tó gé jẹ. Ṣùgbọ́n ẹ lọ dìbò fún aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣé bí Yorùbá ni ẹ fẹ́ dìbò fún Haúsá, ẹ fẹ́ lọ dìbò fún Yíbò, ajẹ́pọ̀ máa lè ní ẹ́. Ẹ já fọ̀tẹ̀ sílẹ̀, ẹ já kò nídìí ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ máa ń tẹni rì ni. Ọ̀rẹ́ mi dà mí, èmi náà fẹ́ da ọ̀rẹ́ mi. Ọ̀dàlẹ̀ di méjì nìyẹn. Ìbò tó máa dì yìí, ìbò ẹlẹ́yàmẹ̀yà ni. Yíbò á dìbò fún Yíbò ẹgbẹ́, Haúsá á dìbò fún Haúsá ẹgbẹ́. Àwa Yorùbá ẹ já dìbò fún Yorùbá ọmọ wa. Tó bá tẹ̀ ẹ̀ṣẹ̀ wá, ẹ kúrò lórí ẹ̀. Tá bá ti jẹ̀kọ à ń dáríjì wé ni. Ẹ já dìbò fún un. Tó bá débẹ̀ tán tó bá náà mọ Yorùbá mọ́, ẹ fi ilẹ̀ Oòduà lẹ̀ kó dà. Ifá kan ló sọ ní Ìjògbè. Ó ní irọ́ ní pẹrú, èpè ní polè, ilẹ̀ dídà òun ní bí alájọbí tó bá dání. Adífá fún Igbárùmù lójú kọ̀tún, adífá fún Igbárùmù lójú kòsì. Tí wọ́n jọ kìsálú ọ̀run wá sí ìsàlú ayé. Ó ní tó bá dà mí o, ó ló dọwọ́ ilẹ̀ tá a jọ mu, ó dọwọ́ ewé tá a ti jọ jẹ, ó dọwọ́ ilẹ̀ tá a jọ ń tẹ̀. Ẹ jẹ́ ká dìbò fún Tinubu. Tá bá wá dìbò fún tán, tó bá débẹ̀ tó bá dà wá, ó dọwọ́ Oòduà tẹ̀wọ̀rọ̀ tí ó ṣèdájọ́. Ojú ló ń kan gbogbo wa. Ẹ má yan ọmọ àlè, ẹ má yan ọ̀dàlẹ̀. Ẹ lọ dìbò fún Tinubu, ẹ dìbò fún ọmọ Yorùbá. Lẹ́ẹ̀kan sí, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká lọ kó ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ará àta. Ẹ já fọ̀tẹ̀ lẹ̀. Ẹ̀yin àgbà tí ẹ wà níbẹ̀, ẹ kúrò nídìí ọ̀tẹ̀. Bí táwọn ọba Yorùbá bá kọrí sí ni ẹ kọrí sí. Ọ̀dọ̀ Tinubu ni gbogbo wọn dìbò fún. Ẹ dìbò fún. Awise Ogboni ti padà lọ declare support fún Bola Ahmed Tinubu. Awise Ogboni nígbà yẹn tó ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Yorùbá nation, òun ló gbé Yorùbá nation yìí sórí tó sọ pé a máa pa Fúlàní, a máa pa Tinubu, a máa ṣe gbá, a máa ṣe àwo. Alátẹnujẹ ni gbogbo wọn tó ń lọ sílé Sunday Igboho, alátẹnujẹ òní gbogbo wọn. Awise Ogboni ti padà lọ declare support fún Tinubu. Ó sọ pé kí Yorùbá ronú. Inú wo ni Yorùbá ń rò? Nǹkan tó lè parí má bá wọn bẹ̀rẹ̀ ẹ̀. Nǹkan táwọn òyìnbó sọ náà nìyẹn. What you cannot finish, do not start. Do not start what you cannot finish. Torí owó nígbà yẹn ló jẹ́ kí gbogbo wọn wá sí Yorùbá nation. Ìgbà tí Ọlọ́run ti tú àṣírí gbogbo wọn báyìí, kò sówó fún gbogbo wọn mọ́. Gbogbo wọn á bẹ̀rẹ̀ sí sọ pé ẹ lọ dìbò fún Tinubu, ẹ lọ dìbò fún Tinubu wọlé o, Tinubu ò wọlé o. Kò yọ kankan. Ìyà tó fẹ́ jẹ yín lè padà mú ṣeré yìí. Àfi tí Yorùbá nation nìkan bá wá, òun ní ìyà tẹ́ fẹ́ máa jẹ yẹn, òun ló tó dínkù. Tí Peter Obi bá wọlé, ẹ ṣì máa jẹ ìyà. Tí Tinubu bá wọlé, ìyà yẹn ó máa double sí. So Yorùbá nation òun nìkan la gbàdúrà fún. This is ODUA TV Watch. My name remains Oluwabukunmi Festus, and don't forget to subscribe, comment your opinion, like, comment and share, so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.